ẹ má fòjò pòjò, ẹ má fòjò pẹ̀lú mi. Èkó àkété, ìlú àjọ, ìlú ọgbọ́n, ìlú ìmọ̀, ìlú òye. Èkó àkété. Èkó ni ìwà romi ń sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Àwa lọmọ alágbálúgbú, bàbá omi kó omi. Àwa lọmọ àbàtà bútú, bàbá odò kó odò. Èkó àdèlè, ibi àǹgèrè tí ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Ọmọ àfíjú wọjà márìn gbẹ̀ǹdẹ́kẹ̀, ọ̀bùn wọjà pa ṣíọṣíọ. Àwa lélẹ́kọ̀ọ́ lómi òkun, elékòó lómi ọ̀sà. Ọmọ olómi nǹkan tí ń sara lóore. Ọmọ àrídẹ̀dọ̀ pólé o. Ọmọ kútere àṣà lóògùn. Òòṣà ní ọ̀sẹ̀, dákun mọ́sẹ̀ kútere. Òòṣà ò gbòbí kútere ó gbòrí. Ọmọ àtùpà dúkànràn, ó ní ẹni ọwọ́ ẹ bá tó kó wá túnlẹ̀ ẹ bá bá rẹ̀ ṣe. Èkó ni ìwà romi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.